Ekule na kale. Ewe wabayina kewana ojawe. Bàbá ti ríra ẹni tó pé. Ẹkú láti ra àwọn kíra ẹni. Akọ́dà ayé. Akọ́dà ayé ọba tó dá tiẹ̀ sórí ewé o. Aṣẹ̀dá ọba tó dá tiẹ̀ sílẹ̀ èpè. Atẹ́tẹ̀ kọ̀dá yẹ ọba tó dá tiẹ̀ sófurú. Jágbódù ọba láíláí ọba mi àgbà. Paríparí ọlá ọba mi nímọ̀ ọ̀la. Paríparí ọlá ọba lè bí lè ṣọba. Lágbára tí kún ní lágbára. Ìbálùkóso. Alùkóso ọlọ́pàá ẹgbẹ̀gbẹ̀. Ìbálù bẹ̀m̀bẹ̀ ọlọ́pàá ẹgbẹ̀fà. Ìbálù kíríkìrí ọlọ́pàá ẹgbẹ̀ẹ́dógún o. Akọ́dà ayé ló dá tiẹ̀ sórí ewé. Aṣẹ̀dá ló dá tiẹ̀ sílẹ̀ èpẹ̀. Atẹ́tẹ̀ kọ̀dáyé ló dá tiẹ̀ sókù jágódò. Tán ló kọ̀dẹ̀ lú Haúsá. Ògúnjìmí ló kọ̀dẹ̀ lú Kìrè. Ṣakí lọ́gbẹ́ ló kọ̀dẹ̀ gbókìlà. Àgùnbẹ́ ló kọ̀dẹ̀ lú Ìbàdàn. Tòwótòwó ló kọ̀dẹ̀ lú Ìlọrin. Àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀ lẹ́ni tó kọ́kọ́ sọdẹ wọ̀yọ́ o. Tónílé tàlejò wo pé sẹ́yìn wọn lọ sí òní sí ọ̀nà Àjàní akéwì sọ́nsálẹ̀ mi jẹ́. Ẹ̀yọ́ máa Ìbàdàn sẹ́yìn máa rere àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìbàdàn kí ni só? Kí lẹ jẹ lánàá? Kí lẹ fi jókòó? Ìbàdàn nílé Olúyọ̀lé ò máa jòrò sùn. Èèyàn ní gọ̀gọ̀gọ̀ kọ́ máa mọ̀lé bàbá rẹ̀ kì. Ẹ̀yàn máa Ìbàdàn ó tún ti yẹ ẹ̀jẹ̀ máa rere bàbá ẹ̀yìn gẹ́gẹ́. Ìbàdàn tó mèsì ọ̀rọ̀ tí wọn ò gbọ́. Agbọ́sàsà ọmọ tí ò ní sàníyìn. Èyí ló máa gbọ́ yàyà tí ò níyà. Ìbàdàn mẹ́rù ẹrù rẹ̀ mẹ́rù. Ọmọ àbẹ̀rù mẹ́rù lójú ogun. Ìbàdàn lójó ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá olódò gbòkè ìlójú ogun. Àgbàlá Bíkúnlé ó tóbi ó jọ kó bá bẹ́ẹ̀ lòmíì lọ. Àgbàlá Bíkúnlé ó tóbi ó ti tó koríko ó sáré. Sọ̀bọ́yọ̀ kẹ́niyín ọmọ oníkéèrè. Ìbàdàn májàmájà bí ìtọ́jọ́ sí. Èyí tẹ́ ẹja àdúgbò gbogbo lókun. Bíbàdàn ti gbò nílé bẹ́ẹ̀ ní gbàjòjì. Ẹlẹ́yẹlé lomi ti dẹ́ tọmọ láyé kó mu. Àṣèjì rẹ́ lómi àbúrò buwẹ́ tilẹ̀ Ìbàdàn. Èèyàn ní wọ́n láyé kó má ṣe láwùn.